wòlíì falẹ́hìnmú ọlágóróyè tún ti sọ tuntun o wọ́n tú àṣírí ńlá ohun tó máa ṣẹlẹ̀ bí olóyè Sunday Ìgbòho ṣábà lòun tún máa wá sí nàìjíríà wá ṣe yorùbá nation. Ọ̀rọ̀ yìí lágbára o. Bàbá yìí sọ̀rọ̀ débi pé ọ̀rọ̀ yà bẹ́wọ̀n dé bólóyè Sunday Ìgbòho ṣá ò bá múra. Bẹ́ẹ̀ olóyè Sunday Ìgbòho ṣá náà sọ̀rọ̀ nípa àwọn tó ní yorùbá nation lè dúró. Kódà wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn adarí olórí tó ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù nílẹ̀ nàìjíríà. Wọ́n fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn o. Àmọ́ ká tó gbọ́ ohun tí olóyè Ìgbòho ṣá sọ, ẹ jẹ́ á gbóhùn lẹ́nu bàbá Falẹ́hìnmú. Welcome to CrossBlog X TV. Remember to like, share and follow us. Sunday Igboho kan tó mú wọn dá fáìlì, àwọn DSS tó wá mú wọn dá fáìlì, wọn mọ ibi tó wíìkì sí, ó rẹ̀ létìtì tó ń ṣe kan tó lọ bẹ̀. wòlíì Falẹ́hìnmú ọlágóróyè ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho Òòṣà àti Oòduà Nation. Tí Sunday Igboho wá wá sí Nàìjíríà tó bá ṣẹ̀wọ̀n ẹni kì í ṣe mi, mo sọ lọ́dọ̀ ẹ̀mú náà fẹ́ ba Oòduà Nation jẹ́ tí ọ̀kan bàjẹ́ láti Ìbàdàn nígbà tó ti kún wọn láti gbàyàn tí ó gbúrò mọ́ tí ó gbé Oòduà Nation mọ́ kó máa bọ̀ kó wá ṣe Oòduà Nation. Ẹni ká kí tó yìí máa bẹ́ẹ̀ pòfẹ́sì ẹni kan máa bọ̀ ó pe bẹ́ẹ̀ ẹni kó wá bọ̀. tó òun lẹ ti gbọ́ lẹ́nu bàbá Falẹ́hìnmú yìí o. wòlíì ọlágóróyè ti sọ̀rọ̀ o, ṣùgbọ́n olóyè Sunday Ìgbòho ṣá sọ̀rọ̀ wípé ta ló máa ní kí yorùbá nation má dúró. ẹ̀yin èèyàn ẹ gbóhùn lẹ́nu olóyè Ìgbòho ṣá. kí ló dé tẹ́ fi sọ pé àlèdáró bá o torí kíni a ní kọ́lọ́mbà àpagbo àwọn olórí wa tán mẹ́mbẹ̀ẹ́ kọ́lọ́mbà tán bá làwọn ní pín wa kọ́lọ́mbà pa wọn. gbogbo àwọn tí ń fìyà jẹ mẹ̀kúnnù ọlọ́run fìyà jẹ ẹ̀yin lórí burúkú ẹni kúre. gbogbo ẹni tí ń fìyà jẹ mẹ̀kúnnù tó ní kébi mọ paráàlú ọlọ́run fi bí pa yín tọmọtọmọ. gbogbo ẹni tí ń fi bí paráàlú ọlọ́run fi bí pa yín tọmọtọmọ. ẹ sọ gbogbo kálukú dó ń bára òun àwọn dó ń bára káyé ẹ̀yin olórí bú kò ní dáa fún yín gan. àwọn èèyàn lè gbé mọ́tò jáde mọ́ wọn á dọ́lọ́kadà. ọmọ mi kan olóhùn lọ ra àkàrà lánàá àkàrà olóòrú 100 naira yọkan àbẹ́wò gbà mí ni àkàrà 10 naira ó ti 100 naira ló ń pẹpẹ yẹn lábẹ́ bíríjì ń pẹpẹ mo ti mọ jẹ àkàrà ilé epo ti máa ń kọjá lọ lọ́wọ́ àárọ̀ wọn kọ́ bá mi sí àkàrà sínú láìlọ́ pẹ̀lú búrẹ́dì ìfì máa ń lọlé bàbá mi ládọjà ní ẹ bá mákàrà nù ọ̀rà ẹ bá mú búrẹ́dì kan tó gbóná fẹ́ẹ́fẹ́ẹ́ sí àkàrà ti 100 naira gbogbo ẹsẹ̀ ìfara ni mẹ̀kúnnù aró ní ẹ̀yẹn tó kẹwọ́rọ̀ ẹ̀ lórí ibú kò ní dáa fún yín ó dìgbà kan náà. ọ̀rọ̀ rèé o ẹ̀yin èèyàn wa abẹ́rẹ́ báyìí níbo ni yorùbá nation ibo ló máa padà já sí, ibo ló máa padà end sí. ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì lóríṣiríṣi náà nígbà kan ni wọ́n ti sọ pé yorùbá nation sì máa wà lóòótọ́ wọ́n ní oríṣiríṣi ló máa ṣẹlẹ̀. bẹ́ẹ̀ làwọn kan sì sọ nígbà kan kó tó di pé olóyè Sunday Ìgbòho ṣá wá sí nàìjíríà pé bó bá wá ń gbà yẹn yóò ṣẹ̀wọ̀n. àmọ́ olóyè Ìgbòho ṣá máa wá o, ó wá nígbà yẹn nígbà tó fẹ́ wá ṣòkú màmá ẹ̀. nígbà tó wá ó sì lọ, ó wá láyọ̀ ó sì padà láyọ̀. èmi ló tún ti ṣẹlẹ̀ yìí o, èmi ìran mi ni wọ́n tún ti sọ síta yìí o. wòlíì Falẹ́hìnmú ọlágóróyè náà tún ti sọ àṣírí ńlá mi o nípa ohun tí ó ṣẹlẹ̀ bí wọ́n bá sì ní wọ́n máa ṣe Oòduà Nation. ẹ rí pé ó lágbára. ọ̀rẹ́ o ẹ̀yin èèyàn wa kí wàá lè ròyìn lórí gbogbo èyí tí bàbá yìí sọ pẹ̀lú ohun tí olóyè Sunday Ìgbòho náà sọ yìí. kí lè ròyìn ẹ̀yin èèyàn wa drop comment. remember to like, share and follow us. thanks for watching. fún ìpolówó ọjà ẹ pè WhatsApp number page yìí à ń lọ fún ìpolówó ọjà. tẹ́ ẹ bá lè rí àmì ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́ tó lóhùn ní gbà lórí ayé yín iná agbára ọlọ́run máa jó dànù. kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ ẹ ti pàdé wòlíì yín ló fà ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì arán mi sí ọ lónìí mọ́mì olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. kí nìkan tẹ́ ń là kọjá lórí ìgbéyàwó ni lórí ọmọ ni lórí iṣẹ́ ni níbi gbogbo ni bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. ẹ jẹ́ àjọ gbàdúrà ẹ jẹ́ àjọ wá ojú olúwa kí làṣírí ogun yẹn gangan ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ni +234 7025 47 5427 +234 7025 47 54
27 bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù ẹ máa rí ìyanu